lèmi kì ní tèmi. Lóòdásà ọmọ gbadẹ́jọ́ kẹ́. Ọmọ kíkú ọwọ́ dẹ̀mí lóhùn wo ni ń ké sí ọmọ láti fọ́ lásà àgbèjì ara. Ọmọ Juliana lókè Ìròwò nílùú Ondo. Dẹ́kun máa ṣe fàárí àti pẹ̀ǹkẹ̀lẹ̀ rẹ lọ́dún ẹ̀ lóde. Mo ti bá ọjọ́, mo máa ti bá ọyọ̀, fọjọ́ bí rẹ̀ tó bá ọ láyé. Mo ti bá ọjọ́, mo máa ti bá ọyọ̀, fọjọ́ bí rẹ̀ tó bá ọ láyé. Sọ́lọ́mọ̀ ń sọ̀sọ́ lókè Idasa o, Lóòdásà ọmọ gbàlejò kẹ́. Akíkú ọwọ́ sọ̀sọ́ lókè Idasa o, Lóòdásà ọmọ gbàlejò kẹ́. Ondo, Ondo bí olókun afẹ́lẹ́lẹ́. Ondo, ó màmá njó bí olókun afẹ́lẹ́lẹ́. Pásítọ̀ Solomon Akíkú ọwọ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi. Torí tuntun mọ́ nítorí làámọ̀ sí ẹni. Èèyàn kan kì í gbókèrè kó má dùn ọbẹ̀ láéláé. Ọba lọ́jọ́ òbí mọ́ mi lẹ́gbẹ́. Onílọ́jọ́ òbí rẹ̀ tó bá ọ láyé. Olùdásílẹ̀ ìjọ Jesus in my boat International Ministry nílùú London yẹn. Oníkú onírun kò ní tán nínú adìyẹ kó mọ̀ kú síjọ́ ọ̀ka. Owó ò ní tán lọ́wọ́ rẹ̀ kò ní tán lápò rẹ̀ láṣẹ lẹ́dùnmọ́rẹ́ ọba tó jẹ́ òrọ́dún. Kòtò lóní òtọ́rọ̀ iwájú jẹ́rọ̀ iwájú lọ. Àgbọ̀nrín lóní ògbọ́n gbogbo èrò ẹ̀yìn sẹ́yìn. Òdí méjì lóní òdì àwọn ọ̀tá rẹ̀ pa. Ìkùyà lóní òyà wọ́n sẹ́yìn bẹ̀rẹ̀bẹ̀. Jẹ́jẹ́ lọ kọ́gbó. Ọ̀sọ̀ Sọ́lọ́mọ̀ jẹ́jẹ́ làdẹ́gbò. Wàá pẹ́ láyé ojú rò sí nírare. Ọwọ́ bàbá Yọ̀mí pọ̀ Akíkú ọwọ́ àyàdẹ́bẹ̀sìn. Bàbá Olúwa tó bí Akíkú ọwọ́ o. Bàbá Olúwa tó sìn Akíkú ọwọ́ ọkọ̀ òyìnbó. Bàbá Living Proof Akíkú ọwọ́. Bàbá Joseph tó kún bọ̀ Akíkú ọwọ́. Kò sí bá bá ti pẹ́ nílé ayé tó. Ayé ò ní fọmọ dààmú rẹ̀. Ìṣòmá jìnnà fún ọ̀jẹ̀ láṣẹ lẹ́dùnmọ́rẹ́ ọba. Ọwọ́ nílé bàbá rẹ̀. Ilé Julius lókè Idasa Street nílùú Ondo ẹ̀gìn. Lóòdásà ọmọ gbàlejò kẹ́ o. Gbàlejò kẹ́ èyí sọ̀sọ́ lókè Idasa. Lórí tó mẹ́ta yóò kàlejò dààmú. Ọmọ látàkè yìí ṣe wọ́n pàlẹ́ nínú ilé bàbá rẹ̀ ni. Pásítọ̀ Solomon ọmọ ṣẹ̀ṣẹ̀ ìbọ̀wọ́ dán. Ọgbà kan máa ṣẹ́wọ̀ gbàlejò kẹ́ o gbèsè kún. Ọmúgbé èèyàn sáàsà ọmọ èjìdá ní súngbẹ́ nínú ilé bàbá rẹ̀. Ọwọ́ dílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ilé Juliana lókè Ìròwò nílùú Ondo. Ọmọ lúpọ̀yìn ọ̀làrọ̀rọ̀ méjì. Pásítọ̀ Akíkú ọwọ́ máa gbórí kí màmá rẹ̀ bí ti yapa lọ. Ẹkùn pupa náà Òkèròwò lùyẹ́ gbọ́ngbọ̀ Òkèròwò núyì. Oníṣòbẹ́dẹ́ lúpọ̀yìn o. Aṣòbẹ́dà ìyá wọn lókè Ìròwò nínú ilé màmá rẹ̀ ni. Ondo ẹ̀kìmọ̀ fún ọmọ múlà méjì sójú sóògè. Ondo méjì ìlà mẹ́rin. Ondo mẹ́ta ìlà mẹ́fà. Ondo mẹ́rin ìlà mẹ́jọ. Èjìrí ń gbé níyí. Ìmọ̀gún ara lágbẹ̀dẹ̀ jírí ń gbé ọmọ nínú ẹ̀sán. Ìmọ̀gún ọmọ òwúlẹ̀ wúwọ́ ọmọ lọ́kọ̀ tuntun sásásá. Pásítọ̀ Akíkú ọwọ́ ń ọmọ kì í ó ní gbèjègbèjọ. Èjìrí ń gbé ọmọ àdọ́kọ̀ níbi owó gbẹ́sọ̀. Mọ́tò ọ̀run bẹ́ẹ̀ bí alẹ́. Ọmọ rọ́wọ́ o. Ọjọ́ alágbẹ̀dẹ̀ ò bá rọ́wọ́ tọ lọ́kọ̀tà ládẹ́wọ́ mọ̀ sọ lọ́nà oko ni. Wọ́n ní èjìrí ń gbé ti múrin jẹ lójú onírin. Èso oníṣọ̀gbẹ̀rì. Kọ́fẹ́ yín náà jẹ́wọ́ o. Nínú ilé bàbá rẹ̀ ní okú ọdún. Ọdọọdún ni mọ̀rí wọ́n ń sọ̀sọ́. Ìwọ máa bẹ ọmọrí ọ̀wọ̀ bíi